ní tirẹ̀ láyé. Ọlọ́run ọba tó yàn ọ́ fẹ́ kò ní padà lẹ́yìn rẹ̀. Ẹni ọwọ́ Olúwàgbéjàmí o, orí rere ní tirẹ̀ láyé. Ọlọ́run ọba tó yàn ọ́ fẹ́ kò ní padà lẹ́yìn rẹ̀. Àyájọ́ òní ló délé ayé o, ojú rẹ̀ tún rọ́jú abá ọdún pẹ́. Wà fọwọ́ pawú fèrègì jóbi, wà tẹ̀lẹ̀ yìí pẹ́ lórúkọ Olúwa àkànbí. Ẹni ọwọ́ Olúwàgbéjàmí o, orí rere ní tirẹ̀ láyé. Ọlọ́run ọba tó yàn ọ́ fẹ́ kò ní padà lẹ́yìn rẹ̀. Olúwàgbéjàmí ìwọ ló lò ní o, ó ti yá. Bẹ̀rẹ̀ kójó kó yọ nínú Olúwa. Ẹni ọ̀wọ̀ ire ní tirẹ̀, ibi ó máa nìkan láyé. Kójó kó yọ nínú Olúwa. Orí ẹ̀mí lórí ara o, ìròyìn ayọ̀ ní tirẹ̀. Kójó kó yọ nínú Olúwa. Ọmọ wọn ní Isua-Akoko. Kójó kó yọ nínú Olúwa. Bóyá bẹ̀rẹ̀ kó jíjó ayọ̀ àkànbí. Kójó kó yọ nínú Olúwa. Ọpẹ́ ńlá gbédá lọ́jọ́sí tó fi gbẹ̀bùn ìdárò. Ẹ̀mí ìmoore làlùkò fi hàn tó fi dádé nílùú Ìkòsùn. Lékeleke òyà bàrà mọ́ òre jẹ́ mébí ńlẹ̀ fún òṣè dágbére fúnràn rẹ̀ nínú ayé ń bí. Òní ọjọ́ ìkarùn-ún oṣù keje ọdún ní ṣàyájọ́ ọjọ́ tí ẹni ọ̀wọ̀ Olúwàgbéjàmí àkànbí ọlámbíwọ̀nínú tó kọ́ mọ́ omi ayé. Ọpẹ́ ńlá bá ọ dání tòní o, lọ́wọ́ Ọlọ́run ọba adání tí mọ́ gbowógbòbí lọ́wọ́ ẹni. Ọjọ́ ìbí rẹ̀ ò mọ̀ ní dọ́jọ́ ìbí lórúkọ lọ́rùn ọba. Ọdọọdún ìní lásán ológúnlógún o, ọdọọdún ìní kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún ní pèrègún máwọ̀ tutù wálé ayé. Torí ọdọọdún ìlà àárọ̀ yẹ, ọdọọdún ìlà àárọ̀ òru. Àkànbí ọmọ nífọ̀dún èyí ṣàṣemọ láṣẹ àdáni wáyé. Ẹni ọ̀wọ̀ mọ́ gbọ́ bí mo ti ń wí o, Olúwàgbéjàmí mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ilé ńlọ bá wà kówó dé, ẹ̀ǹkùlé ńlọ bá wà kọ́wọ́ ọ̀dẹ̀dẹ̀, yàrá ńlọ bá wà kọ́wọ́ kankan lé. Oríire lèmi Alámọ̀kẹ́ fi ń perí rẹ̀. Chief Olúṣọlá Ògúnládé lọ́rọ̀ mi wá bí. Bọ́ba gúnwà òfìgèdèkìtì ńlọ bẹ́ẹ̀ mi lọ́wẹ̀. Ó ní kí n wá kí olóríire, aláyére, onínúure, ẹni yìí tó dára nílé tó sì tún dára láwùjọ. Ìwọ ló lò ní o, Olúwàgbéjàmí, ọ̀sìn mọ́ ọ̀dà gọ́jọ́gọ́jọ́. N ó kì í ọ́ bí ológun ẹrú o, má kì í ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n. N ó kì í ọ́ bí ológun kẹ́kẹ́, má kì í ọ́ bí ọlọ́gbọ̀n àbàjá. Torí èmi mọ̀lé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ bàbá Joseph ní Isua-Akoko, ó ti ìyá kárẹ̀lé bàbá rẹ̀. Isua ilé àkókò níbi tẹ́yẹ àkókò tí ń gbẹ́dọ́. Ọmọ olóko òkè tí ń rìn tọgbọ́ntọgbọ́n. Ọmọ olókè tó fẹnu kò sánmọ̀ bí àgbà òòṣà.
ọmọ aroko sẹ̀sẹ̀ ká gbàgbé ogun ọmọ olóbì jàǹtìrẹrẹ ìlú alágogo tí a kì í mọ̀ tí a fi lọ sójú ogun ìyá rere ní bí ọmọ ìṣùà ọmọ akọ́lé sórí òkè tí kì í bẹ̀rù àjà àgbẹ̀ tí kò àná lóko tí ń lé ẹrù kúrò lẹ́bàá oko ìṣùà tí ń gbé oníre ìṣùà tí ń gbé oníre tí kì í fọ̀rọ̀ sẹ́ tí kì í fi àṣà ṣeré rárá rárá ọmọ ìṣùà káàbọ̀ lọ́rùn ogun ọmọ òparùbá tó ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún méje ọmọ ẹkùn pálá níbi ọ̀rọ̀ gbéyànjú o ọmọ ọlọ́bẹ̀ kan ọbẹ̀ kan bí wọ́n bá ṣe é lórí òkúta wọ́n sì jẹ́ lórí òkúta ọmọ ẹkùn tí ń gbórí òkè téńté jagun kò sógun tó lè bẹ́kùn lórí òkè téńté òṣọ́kọ́ èkìtì ṣọ́kọ́ àkókò òṣàkókò rìbórìbó ni wọ́n pòkì tẹ̀yìn ó ti ṣọdún èyí o super daddy of nations lórúkọ ọlọ́run ọba ó tẹ̀lé yí pẹ́ torí ẹnìkan kì í káṣí láì gbó ò ní bá wọn nájà wéréwéré lórúkọ ọlọ́run ọba òkè òkè lẹ́múrú sí o ọ̀nìrẹ̀lẹ̀ láṣẹ àdáni wáyé ọ̀gẹ̀dẹ̀ etí odò kì í ráhùn omi ọ̀nì báwọn ráhùn ohun rere lórúkọ ọlọ́run ọba.